òdèrè ti yá gbogbo aláyọ̀ ẹ ká sọkọ́rùn ẹ jẹ́ ká jọ lọ. Ìsẹ́yìn ni mò ń rè nílé Ọlámilékan Olúgbénga Christopher tó ń yayọ̀ orí kádún lókè èèpẹ̀. Ó ti ṣẹ̀ níbẹ̀ gidi gan. Rice and beans are plenty. Àlọ́dún ayọ̀ ọjọ́ ìbí ló wọlé dé. Kámújójó ọdún ayọ̀ ọjọ́ ìbí ló wọlé dé. Káwọ́ sọ àsìkò sọ́rùn ká gbọ́wọ́ ijó gẹ́gẹ́ sólúwọba. Nítorí alààyè nìkan ló lè sọ pé kí lẹni tó ti kú lè ṣe. Ọlálékan Olúgbénga Christopher àsìkò ọpẹ́ rẹ ló wọlé dé. Bọ́ sí gbangba kó wá jíjú ọpẹ́, wá kọrin ọpẹ́, wá náwó ọpẹ́ sọ́ba ọlọ́pẹ́ tó mú kọ́rọ̀ rí ó já sọ́pẹ́. Ṣèbọ́dọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún náà là ń rọ́mọbì lórí àtẹ. Ọlálékan Olúgbénga Christopher ó ti máa dún ọyọ ọjọ́ ìbí rẹ lónìí. Wàá mọ̀ sówó, wàá mọ̀ sọ́mọ, wàá mọ̀ sílera pípé o. Nínú gbogbo àwọn ìràwọ̀ tó wọdún níyàn lọ́jọ́ kẹsàn-án oṣù kẹjọ, ọ̀kan pàtàkì ní ti Ọlálékan Olúgbénga Christopher jẹ́ ìràwọ̀ tí ń gbéràwọ̀ mì, ìràwọ̀ táwọn ìràwọ̀ kékèké yòókù ń tẹríba fún. Ọlálékan Olúwa bá dá ọ tán, ó parí iṣẹ́ sí ọ lára. Ọkùnrin méje, ọkùnrin mẹ́wàá, ọkùnrin gbọ̀gbọ̀rọ̀ tí ń dáni lọ́rùn. Àlàní ọmọ ọlá, ọmọ ajígbọ́kọ́ lọ́wọ́ ajíroko, ìwọ lọ́mọ gbàgèrè lọ́wọ́ ṣẹ́dòṣẹ́dò, ọmọ ajífojoojúmọ́ dára bí egbin. Ọkùnrin méje, ọkùnrin mẹ́wàá, ọkùnrin gbọ̀gbọ̀rọ̀ tí ń dáni lọ́rùn. Àrímọ́ lè lọ àwò padà sẹ́yìn. Ìwọ ní gbọ́ obìnrin kò lọ́nà tí wọ́n yọwọ́ ọṣẹ. Wọ́n ní bẹ́lẹ̀ yìí ò jọ́kù ẹni a sì jálè ẹni. Handsome guy with intelligence. Ògo rẹ ò ní sán, kò ní tí, bẹ́ẹ̀ ni ò ní wọ mi láíláí o. Ẹ bá mi ṣàmì wìtìwìtì. Ó yá o, èrò ẹ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ ṣe wàràwàrà. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ àjọ dé sẹ́yìn nílé bàbá tó bí Ọlálékan lọ́mọ. Ọmọ kan ní Ọlálékan kò ní fọwọ́ sí júwe lé láíláí. Ó dì sẹ́yìn orò ọmọ ẹbẹ̀ dìmọ̀ kan. Ǹlẹ́ o, ọmọ asẹ́tì mumi tó dára, ìsàlẹ̀ orò wọn sì máa dùn yùngbàyùngbà. Mo kí ọ, ọmọ orò ń jó, orò ń yọ̀, orò ń kùn yùmùyùmù nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ kékeré òwú ní ká, àgbàlagbà Ìsẹ́yìn aṣọ níhun, ọmọge Ìsẹ́yìn oge ní ṣe. Bá a rán ọmọ lásọ, ṣebí Ìsẹ́yìn ló láṣọ yíhun. Ǹlẹ́ o Ọlálékan, ṣebí wọ́n lọ́mọ ọjọ́ ńlá mọ́ sọ. Ìsẹ́yìn mọ́lẹ̀ ògidì mú bà. Mo kí ọ, ọmọ olódù ọ̀gbàgbà tó lálẹ́ Ìsẹ́yìn jà, èyí tó gbonílé tó sì tún gbàlejò. Ìwọ lọmọ orò mi ò gbági, bẹ́ẹ̀ lórò mi ò gbọ̀pẹ̀. Mo kí ọ, ọmọ orò tó ń gbagbá gùdá. Ìwọ lọmọ bèrè kó tó wọ̀, nílé bàbá rẹ ní pákí ti ń jàrí kẹ́, ibẹ̀ náà ní kí ti ń jólúwọrọ. Ìgbàdo ní bàbá yín ń pè ní tọ̀pábọ̀dì. Ẹ̀yin lọmọ òjò àgbàrá tó lálẹ́ Ìsẹ́yìn jà, ẹ̀yin lọmọ òjò ń pagi, òjò ń pọ̀pẹ̀, òjò ń pagbá gùdá. Ẹbẹ́yìn náà lọmọ ogun làlú, ọmọ àrìn lọ́sìn. Nílé bàbá yín iyán tóbutóbu lóró mọ̀ ọ́ jẹ, ọkà tóbutóbu lóró mọ̀ ọ́ jẹ. Ẹ̀yin lọmọ ogun làlú, ọmọ olóbì kan ajá sọlá, ẹ̀yin náà lọmọ olóbì kan ajá sọ̀rọ̀. Ó yá o, gbogbo aláyọ̀ tó ń gbọ́ mi gbẹ̀wì tòní, ẹ jẹ́ kájọ yọ̀ fọlọ́gun ọmọ tó ń yayọ̀ orí kádún lókè èèpẹ̀. Ẹ bá mi pariwo happy birthday Ọlálékan Olúgbénga Christopher. Happy birthday Ọlálékan Olúgbénga Christopher. Àní ẹ bá mi pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i kórìíra ó lè wú jọjọ. Happy birthday Ọlálékan Olúgbénga Christopher. Ọlálékan ọmọọlá, gbogbo ará ẹbí àtọ̀rẹ́ pátápátá wọ́n ló kú ayọ̀ orí kádún lókè èèpẹ̀. Ọ̀rẹ́ rí àtàtà àlólólùfẹ́ rẹ gangan Olúfúnmilọ́lá ọdún ayọ̀ ó ń bá ọyọ̀ ṣẹ. Ó ló kú ayọ̀ orí kádún lókè èèpẹ̀ o. Ó ti ṣe 30 years 60 years lónìí.
Ọlálékan gbẹ̀ngbẹ̀ng tòkè tòkè gbẹ̀ngbẹ̀ng 100 years lónìí gbẹ̀ngbẹ̀ng tòkè tòkè gbẹ̀ngbẹ̀ng kò sẹ́ni tó lè dí ọjọ́ lọ́wọ́ kó má yọ bẹ́ẹ̀ lẹ́nìkan ò lè fọwọ́ bògo òṣùpá ògo rẹ̀ máa tàn kárí ayé. Ọlálékan ìràwọ̀ rẹ̀ ò ní wọ́ọ̀kùn lọ́sàn-án gangan òkè òkè lẹ́yẹ ń fọhùn òkè òkè ni wọ́n máa lọ. Ọlálékan wàá gbó wàá tọ́ wàá fọwọ́ pawú wàá fèrègì jòbì wàá gbó bí olúgbógbó ti rí gbó wàá dàgbà bí arákòókè ọ̀hún tó gbógbógbó tó dọmọ owú ọmọ owú gbógbógbó ó wá dọkínní pẹ́pẹ́pẹ́ lowú sarọ́ òjòjò kì í sowó kó má lè nájà ẹnìkan ìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ pírí lologo jí ó ti ṣayẹyẹ ọdún ọjọ́ ìbí rẹ ní 2024 better version of you in 2025 lórúkọ olúwa ẹ bá mi ṣàmì wìtìwìtì tó wọ́n lè ṣàìbí yín o ta lẹni tó ń kọrin ewì ayẹyẹ orí kádùn fọmọ lọ́jọ́ ìbí ẹ wí fún wọn Oyèrìndé Felix lórúkọ tèmi ń jẹ́ akẹ́wì Sioni làwọn fans mímọ̀ mí sí ariwo ayọ̀ wá ní tán lọ́dẹ̀dẹ̀ kó wà wá ìpàdé di láyọ̀ ó dìgbà.